Hello viewers, my name is Dr. Money Adeoye. I want you to subscribe to this channel and also click on the notification bell so that anytime we upload new content, you'll be notified. On this channel, you will enjoy a lot of things apart from the fantastic movies that you will watch. We have other programs like Medical Tips, One-on-One with the Champion, and now we are bringing other shows that you will enjoy to you. Shows like Kingdom Stars, Kiniyo Banwi, and Ilerawa. All this put together will give you very fantastic moments when you engage yourself with YouTube. Please do remember to tell somebody about Ogongo TV today. We have a lot to offer you. God bless you. Ogongo TV. Deleted. Mama fi faja Oluwa ragba mi pada o Kogun ma bori okan mi laye Onje to to si mi Oluwa ma fi faja je Onje to to soma Mama fi faja Oluwa ragba mi pada o Kogun ma bori okan mi laye Onje to to si mi Oluwa ma fi faja Akiga kata lowo akiti in lowade lalai tomo eleran unjegun ta laso un wa ki so Bola Tito. Yes daddy. Mo rawo ebe iwo lo tun gbalẹ ni Ben sir dari ji mi orira emi ga gbogbo ipa to n fe to mi du mi oluwa fina mo re ni ke my dear. Yes. Emi re. But kilo de to ma wo wa bayi. Kini mo se? Ah. So fe po omode yin ni, so fe pa ni. Kini? Ohun la fabo. Ohun la dana. Ohun la so nje. Ohun lo tun gbalẹ to fe pa ni. Bawo le se ma wo baba yin mo? Mi o like bo se wa yi o. Mi o like e. Ah ah. Oro te mo yo, te mo ibere, e de so pari e. E mo bere oro, e de bere si da mi lejo, e da mi lebi. Kilo de? Okay. Mabinu, my dear wife, Mabinu. Shalaye fun mi bawo lo se je. Fine. Bola Tito te wo yi. Okay. Ile ti mo le mama ko folo kuro ninu le yi. Bola Tito lo ko se. Ah, gbogbo ise nu le patapata. O lo ma se. Until I get another house help. Se ko ju ba yen lo ko ju be lo good o se je ka se bayi so gbogbo se le je ka pin si meji ki Bola Tito ko ma se kan ki Bolu tu fe ko na ma se no way ko possible mu Bolu tu fe te nsoro nipa e is a made child omo ko rin ni Bola Tito lo omo birin to ma lo sile oko eyin le je mo bi pe omo birin lati mo be se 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 le daada my dear baba ye je apart from that won ni ka to ba se bayi lo ba nde Bola Tito lo ko si bi mo mo ko fo se kuro ninu le olode ma face consequences say that is it ni suru se nitori Bola Tito ojobirin lo fi wa ko gbogbo se ile lo ko po lo se dile lori is not fair is it a crime to be a female child se nitori Bolu ti fe ti jokunrin iyen wa tumo si pe ko ma se kankan nu le obirin mo nso fun e Si o fe ko lo nka ba mo epo fun e lomo. Emi nso temi o, mo nso temi o. Ile mo. Iwo fa lenu. Ohun to ba wo lenu le fenu e so. I don't care. I don't care. Ah ah. What the man dictate for me? I have to run. This is my house.
et moi des manques on te parle nous lécher ouais des mal dictés c'est pour moi bon là tito sorry on va chez lui quoi quand tu mets ta loupe balai il voit papa il sort en 5 minutes sorry oh il sort me just because of you what bad il nous lève quand tu vas pour jouer what regrets il compte pas me parler. Voilà, sans la sorry, mon chéri. Et que j'ai dit, mon chéri, nonsense, idiot. Bola Tito, my wonderful daughter. Daddy. Congratulations. What is it, Dad? Oh, want to find any admission? The University College, London. Really? This is your admission letter. Daddy. University College of London offered me admission to study chemical engineering. Of course. Daddy, thank you so much. Thank you, sir. I pray the best of God will locate you. Emma tinu igbega bosinu igbega. Amen. Eni boso wota. Amen. Emma lori ede ma bore. Loruko Jesu eni gbere ti ju. Ah, amen. Iya ladura. Taze loko eni gbogbo adura kabi ti kada ti to gba. Mama funi o. Ah, that's good. Yes. Mo lo Abuja lola. And I will be away for a little while. I have this very important meeting with my business partner as well. But I can assure you, immediately it's about today, I have ample time to spend with you. Sure, mo fe mo edodo ore mi kan who works at the embassy, so that I assist pelu visa. Good. Now, as I said, nothing kan mo buy so lojo si. You have to be very careful. Ma so fun eni keni tori ara yo fe ni foro afori eni be si ni ayo fe ka re ru ka so sogbon mi ma so fe ni kankan. Good, then I will give you 10,000 naira. The money you gave me last week, I've never spent it. It's still inside my bag. Mo mo fe ko fi papo pelu yen ko fi toju ara e. Actually mommy elu ye ko se, but igba ti o ti raye yen to ko ti o se, there's nothing we can do. I have to take over. So look, you have to take very good care of yourself so that you can become what you want to become. Daddy. Ah, ti ba ni egberun o ko to lati dupe ore eyin ni mo fi we fitila ton ton imole si epa ona mi ti ko je ki n tese bo pakute ota. Daddy. And as your daughter, I promise to represent you well and not to disappoint you. Thank you so much. Thank you, Daddy. It's a pleasure, my daughter. Thank you, sir. Thank you, sir. All right, Timmy. This is our house. And you know what? Very beautiful. I am the prince of this house. Mm-hmm. Yes, please have your seats. Bola Tito! Bola Tito! Yes! Bola Tito! How are you? How's your day? I'm fine. How was your day? Fine. Well, meet my friend Temi by name. Hi. And Temi, this is Bola Tito, my sister. Hi. Please, Bola Tito, could you help me offer her something to eat or drink in the house? No problem. What would you like to take there? Never mind. Bolu Tife.
time ti against you now. Tete lo mo nkan to lo gbagbe pasi e si mama bubble. And you know I can't wait. Yes, you are very much correct. Olatito, you don't just worry. You can go back to wherever you are doing. Just a minute. I will soon be back. I've actually got it. Take her to my mom. Don't worry. Ma, take care. Sa lati bo lati odo iyawo ni koko aba ni ko tata ni ye mami won pe awon eyin na won bere o pe lati odo iyawo ni koko kan se ko wole odidi odun mewa gba ko ni mo fi ba iya alake sise ounje ki o to di pe iya alake jade laye iya alake la lo nge iya alake mo mi ni wo ba mi lo si pala ko lo je ko de mu le lati e mo se ma gba ko ri bi o e mo bi mu o wo ka yi se jo madam e ja lo e ma bo madam so mi ta yi e to ba tu aye wa pori pe yin wa saye de keji to ba saye wa wa ri mi oni ya odo mi nikan ti ba pe oju eri ma je ko ka be mo ko wa saye so si ton lati tewo be ka so mo so no bus inu bag mi ta loko o to paro o si ton lati je mo ko si wahala mo ku ti kowo mi mo ti kowo mi lowo e mo ti rowo mi ninu bi to ko pa mo so de ti gba lowo e sugba e je wo re ye lo ma je kin pa e
to wa yin to ori iso to wa yen na baba e ma de bayi baba e bi to ba de bayi ni o lori ko ko me ko to pa lo mo je ma pa yi e je emi o mo mi sha yo possible so possible ki paro nkan ti mi se mara mi ni emi ko ni mo mu owo yi Onde to to somo mama fifa ja mama fifa oluwa ra gba mi pada o olorun mi kokun ma bori okan mi laye onde to to si mi oluwa ma fifa ja je onde to somo to somo mama fifa ja oluwa ra gba mi pada o mi jowo kokun ma bori okan mi laye onde to Talaso un wakisa o to firi biru eyi mo rawo ebe to ba jese ni oluwa dariji ni ko rira eyi ga gbogbo ipa to nfe to mi du mi oluwa fina jo won ileta ti bi mi lona mi onje to to somo eto mi laye mama fifa ja o be lowo eniyan oluwa ra gba mi pada o bi mi kokun ma bori okan mi laye onje to to si mi oluwa la se ni un gbe baye se ri niyan jesu nikan ni omo ko se nikan fe nikan be ni obirin le gbagbe omo inu re sugbon olorun ko ba gbere olorun o yi pada ajuma bi ko kan tanu eni mo ni lo n se ni olorun lo lo ngbo tori olorun aja fun mi oju atawon ota oju atawon eleni ni gbogbo onje to to somo eto mo ni mama fifa ja egbe fun oluwa ra gba mi pada o gba mi pada ogun ma bori okan mi pa laye onje to to somo oluwa ma fifa ja hello daddy orisi ni doju mo good evening sir agbele bu so kan ko alafia ni mo wa sir everybody is fine mommy o si nle o awon pelu bole ti fe ti jade okay sir daddy igba o le made wow e made lotula I can't wait to see you I wish you a safe trip sir okay sir wow so daddy made lotula a se ko si on to ni bere ti ko ni opin mo bo lowo eku ojojumo mo bo lowo pakan leke I'm very sure pe by the time that daddy ma fi gbo po emi inu won ma dun go I'm so excited tani mo le fi baba to bi mi lomo we iru kan sowon laarin okuta iru baba mi sowon laarin awon baba ti mo bara baba nitori oka baba ma dabira nitori baba to bi mi lomo o pon mi le bi ike araba o wa so mi di babara o niye lori juwura on fadaka lo baba mi ni fitila to nto imole si po ona mi o ni ogbajara to fi ojojumo peso eso didu fun mi je baba mi ni mo fi wo ile iso agbara ati o di isadi mi ti ko je ki agara aye da mi baba mi ri mi bi eyin oju ati ohun elege ti enikeni ko gbodo segbe si o fi ohun gbogbo to ni sike mi baba rere to mo yi omo e se o e ku itoju mi lagbara eledumare pelu ayo idunu ati alafia le ma fi ka eso irugbin rere te ti fi ojo aye yin gbi sinu aye mi e pele anti e ku iroju a mori dele lagbara eleduma nitori pe ile koko ni ta gbe e dakun mo fe bere bere kan lowo yin o n gbo yin
iru ese wo le se awon mommy ti won fin fi iru iya bayi je yin ti won wa so yin mole gege bi ewure mo jeri ara mi alake iko mo lokun ola ti enikeni baba mi de iru ewo ijo yen ni ma fi se won sile fun won e ti ebo ki lo de ti e koja lo sile baba ati iya yin ko to di wipe won o fi iya ba tin laye je tun omo inu ile yin ni mi o wa lati ta ori iya mi eleko o pe omo bibi inu ile yin ni yin be ni o robun iya yin ma ni ka o ah o da nibo ni iya tin wa o ti binu se mo ti soro to je nu mi lo ni tani wo fi eru lo gan ti o ni bomo je okoro je agbadun obi togbo kaka o se erin wo ajana kusubu ko le dide igi omo fo omo ma bo kan je jina Jesu be fun o nigba ti a ba mu asiwaju ogun ni gbekun opolopo omukun asisegbe soju ogun oluwa fanu gba mi ki mo ba jebi wasaye mi a ba o se ala se pe igbagbo wa ni Jesu Kristi a ba o se bawo wa ni condition won bayi ah ati je ta ti isele yen ti sele ko sun enu se ti doctor she attend the distance lo sun ni ojo ti a so fun mi pe irin ajo ilu oyibo ya inu mi dun mo wi ninu okan mi pe ekun ojojumo tan ibanuje gbogbo igba dopin ase ekun asun da sese bere ni aye da mi loro won fe fitila mi pa won so mi sokukun ti ma de ni kin fi olorun sile ko mu ole alasarin o tori mo n bo olorun kin ya logun odun baba mi owo se tete ni ko ja yin gba lowo mi you let even before I got to know it you let without saying goodbye to your loving daughter kokoro je ka gbadun obi to gbo my sacred tears still flows. Daddy, am I still Lord, you know? It's a remote. There is no life without you. Nkan bi ojo melo lara tin fun mi ti mo zin se akiyesi re nigba to ri pe ko si enikankan nile ko wa fe gbe oogun je ori bibe ko ni oogun ori fifo wo mi ojo kan ini awon obi mi mejeji ti won jade laye pelu aburo kan soso ti mo ni amala ti won je ni ale ojo buruku yi majele lo wa nibe
bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ bí Májèlé ṣe dẹnu àmàlà. Ṣùgbọ́n mi ò ti torí ẹ̀ para mi, torí wípé mo mọ̀ pé bá òkú a ó jẹ ẹran tó ju irin lọ, ẹni tó kú ẹni ò ti parí ṣe. Ayé tótó, mo júbọ̀ ẹ̀yin àgbà o, ẹ̀yin lọ fi mọ́ làkàlàkà sọmọnù, ẹ̀yin ní kùrùkùrù tó bojú ọjọ́ lójú, ẹ̀yin ní àgbàrá tí ń bá níjà tí ń gbojúde ẹni lọ́wọ́ ẹni. Ìbà ẹ̀yin àgbà o. Ǹlẹ́ o arábìnrin. Yes, sir. Àwọn ayé níbẹ̀ nídìí ọ̀rọ̀ rẹ̀. Ayé ló sọ igi òro dìgì òro, ayé ló sọ gbádọ̀gun igbá kan òkùnkùn gbùn. Wo arábìnrin, ájò ni ọ̀rọ̀ rẹ jẹ mọ́ o. Wo tó bá di ìrọ̀lẹ́ ọ̀la kẹ padà wá. Àkàn ìṣeṣe méjì gbàǹkàn gbàǹkàn ń gbélé ọ lọ́wọ́. Ìyí èkíní, òun ni ẹ̀yọnú ayé, ìpara lòun. Èkejì, ogun ìfẹ́ ni. Tó bá ti lè bu sí oúnjẹ fún ìyá rẹ, tó bá fi lè jẹ́ ohun gbogbo tí wọ́n fi bò lójú, ó di dandan kó ká kúrò. Ṣé ọ̀rọ̀ mi yé ọ? Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣeun bàbá, tá a bá ti ń bọ̀, bí èlò ni ká mú wá nírọ̀lẹ́ ọ̀la? Tí ẹ bá ti ń bọ̀, ẹgbẹ̀rún mẹ́ta àbọ̀ náírà ni kí ẹ mú lọ́wọ́. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Àbọ̀yé. Ọ̀nà ò sí níbẹ̀ rárá, ìṣìnà ni nínú iṣẹ́ ẹ̀ṣù. Ọ̀nà kan ṣoṣo tó wà, olúṣọlúṣàn ni Jésù Olúwa. Ọ̀sán Àbújá lọ́rùn ọ̀pẹ o. Ọ̀nà ò sí níbẹ̀ rárá, ìṣìnà ni nínú iṣẹ́ ìgbà. Ọ̀nà kan ṣoṣo tó wà, olúṣọlúṣàn ni Jésù Olúwa. Àǹtí Àlàkà, ẹ ṣe kíá. Ọkọ lè dáná lásìkò. Mọ wọ pé máa ń bọ̀. Àdúkọ. Ìfẹ́ kú fẹ́ ọkàn ìríra ni sí Olúwa. Alágbèrè ọkàn. A ò lè sin Ọlọ́run pẹ̀lú mọ́mọ́ ní láyé kò lè ṣe é ṣe. Ẹ ti bọ̀bẹ̀ sí. Ọ̀nà ò sí níbẹ̀ rárá. Ọkọ̀ fẹ́ dà sí ètò tó bẹ̀rẹ̀ rẹ̀. Mo ti dé ṣe kíá. Dada!
Olori pukun ya. Oluwa mi. Olori pukun ya. Oluwa mi. Oye ni nale. Oluwa mi ejo ejo. Kula. Ejo. Olo ti bo. Ataro lori bukan ti fo mi. Wa lo rogo ni chemistry ni. Ori fo iwo. Ori fo. Eh. Ori pukun na lo ma fo epa. Iwo fi gate mi sile open. Mo pa de bayi mo si ro. Shut up. Listen and listen very good. Ojo kojo. Ti alake. Ati bula ti to. Ati wo inu ile iwa. I myself, I will kill you. Now go and lock the gates. Idiot. Se soru lo kilo me o fe da be mi na gbo o ha o ti da je ka lo le lara ko mo mo ti le ba si mo a mo ba se yanju e okay ma ti ka bo le ju ko fe gbe le na ni a o le wo lo bayi eh ore mi yare bele bele o ya didi. C'est quand gamin a vie. Ah, mami, elle s'est gagnée, mon doux père l'a oué. In fact, gbogbo idawole yin a ma yori si rere. I'm very grateful. Ah, Jesus wa lo lope. Oluwa lo lope o. Oh gaji, mommy blessing. Ah ah. Hey, lai ti lo yin. Atemi o. Ati daddy, atawon omo mi. Gbogbo wa de ti mi si. Ah, mommy. E wo. Bo se se yin yen gan lo nse mi na. In fact, emi na kan mu mara ni o. I want my sister. Mo dupe lowo Olorun fun aye yin o. Mo dupe lowo Olorun fun emi ifaraji ati emi ifarada yin. Eyin le wu lati bi odun mewa seyin ta tin gbadura. E o so retinu. E o je ki satani gba ogo ojo oni mo yin lowo. Ah no no. In fact, mommy, ti ba se ori ofe Olorun ati atileyin yin, iru ojo oni iba ti waye o. Ah, mommy, te ba gbagbe last week Tuesday. Oun lo pe 8 years ti awon omo mi mejeji ati oko mi ti wa ni US bo mo gbianju ngba yen pe tin ba ti pari masters mi lemi na ma lo join won but unfortunately be ni ma mi o gbagbe in fact gbogbo e lo si fresh ni memory mi ami o le gbagbe no mi o gbagbe mommy in fact o ti pe 6 years nsin ti mo ti pari masters mi o lori ofe ati lo gbogbo ona ti mo san gbogbo igbiyanju mi ngba yen gbogbo e lo prove abortive ti mi lori ofe ati lo join won sugbon leni mo gbe oruko olorun ga olorun to lana fa awon mo israel ninu okun he has equally done my own so I give glory to God in fact o to ko olorun da soro yin
Yes, o to ko Olorun da soro yin. Eyin ti gbagbe nkan ti we mi mo so ni. O ni ohun kon ti eniyan ba furugbin. O na lo ma ka. Times without number l'Olorun ti lo yin fun idile mi. T'Olorun lo yin fun mi gan. Especially ni gbogbo akoko ti Satani dide ogun lati bi se ranse mi atoko mi subu lati gbe dile mi subu. Olorun lo yin fun mi gan. In fact, Bible verses meji kan wa t'Olorun gbe nuyin so fun mi gba yin. Awon Bible verses yen gan l'Olorun lo lati fi sise itupale patapata ninu aye mi. Jesus. Mommy, God is so faithful. I believe pe mi ranti awon ese bibeli yen. Mommy blessing. Hey, yin le gbagbe. Emi o le gbagbe. Tori mi gan l'Olorun ranse si. Ese bibeli akoko la ri ninu we Galatia. Ori kefa ese kini oni ara bi e ti le mu eniyan ninu isubu o so wi pe eyin ti e je eni emi oni ki e mu won pada bo sipo ni emi iwa tutu ki eyin gan si kiye sara ki eyin gan ma ba isubu sinu idanwo pelu ese keji la rinu we Corinthians kini ori kini ese keji la oni eni to ba ro pe o nduro ko se kini ko kiye sara Anyway, I will forever remain faithful. Yes, because faithful is our God. God is faithful. Bless His name. Epele ma so gba o le nlo ba gba o ni play magbira lola. Irole ola ni ma. Irole ola, irole ola. Yeah, sorry, excuse me. Hello there. Won si wa nbi. Once my masalo. Okay. All right, my jise. Okay. Se gbo ba. Awon daddy no pe, awon no lo pe. Won ni kin so fun yin pe e le ti lo o. Wi pe awon ti wa loju ona bayi. Mi ke draw down. So, I don pada wole. O da ma. Won mi bless you. E se. Onde to ton somo mama fifa ja ma fifa ja oluwa ra gba mi pada o olorun mi kokun ma bori okan mi laye onde to ton si mi oluwa ma fifa ja je onde to ton somo mama fifa ja oluwa ra gba mi pada o mi jowo kokun ma bori okan mi laye onde to o dabi eni pe ikorita ta wa gan ini a o ti pinya Itelake ejo esanu me ma fi mi sile tori pe mo fe ko yo omokunrin o le balaga titi to le ko to di pe olorun pa sodomo ati gomora run o se kini o bib Abraham idiniyan ko to di pe ma pa satellite run ko lori epe oni mo fe ko gbo satellite n te oju aye mole o kini mo so fun e mo ni satellite o se kini o n te oju aye mole ma je ko mo lojo to ba tun gba abete mi koja nbe yen ma je ka awon boys kon se kini dragon wo ma binu satellite mo mo pe alagidi ni sugbon ba mi bi awon eyan tire e ba mi fun ni one more chance. Yeah, one more chance. Came for one more chance. Yeah. Last time, Bosho Bebe Funi. Eh? Kini mo so? Molo Bebe Funi last time. Ebola. Ome lelele na. Kilo lori buruko en shembi ba. I don't know. Eh. E
Let's go there. Let's go there. You were in the yard. Let's go there. Robert! Father, father! Kilo share. Olori buruku ni ya ni. Kilo se nbi. Se bi just the room baba en. Ejo. Ejo o fi Jesus be yin. Gaga! Bo, bawo lo se ja si Jesus? Si ka friend di Jesus Christ ni ene abi ojulowo aya re. Ebola. Gaga. Hello, ma. Eyin ara ilu Ebo. Inú mi dùn pẹ̀lú láti gbóhùn yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun. Dádí àtàwọn ọmọ ńkọ. All right. Ẹpẹ̀lẹ̀. Ṣé tutu ò mú pọ̀ ń bẹ̀ yẹn?
It is where we bless God. Yes. Oro nipa Bola ti tu ati mommy e mo ni ke fi to yin leti. Ibi ta ba case won de seri ah o le die nitori pe gbogbo ba se be ore yin nipa oro Bola ti to. In fact, comment show a sorry kaka? Even, she said, I'm going to lead you. Or any so we don't bother for you can't bother to to buy. Pick bad on my back. Eh, oh yeah, in a little. Well, Sherry, in yellow one moon, we met mommy, Cockpin, we a mamma in Sodom. Ben. Yes, at the of your loyalty, so that he will put us through any legal process and any legal steps to buy a car take, you know, against the future. You babo wani odiwadu ndejo. Yes. It's all right. Ko si ona gbogbo bo ba se nlo, I will let you know. Mama fi to yin leti. It's okay, we thank God. We thank God. Ah, no problem. Thank you. Bless you, my dear. Bless you. God bless you. Okay. Yeah, help me greet your wonderful family. In Mexico. Thank you. Bye. Bola Tito. Bola Tito. Sir. Come. Look there, dog. Oh, I took you. Nibo lo bere wa pala pala to fi di pe o fe poison mommy rara sa o ki se poison ogun ife ni o eh ogun ife Jesus Bola Tito ki lo de to fi gba yi fun satani ami ki lo de to fi gba yi fun itanje satani. Satani oni okun fe kankan lowo o etekete to kun fun ipanju abamo ati iparun lo pe fun yin ni ogun ife. Jesu Kristi nikan ni ogun ife ti gbogbo araye nilo nitori John 3:16 so pe nitori ti Olorun feran araye to bege to fi omo re kan soso fun ni eni keni to ba gbagbo ko mo ba segbe sugbon ko le ri iye ani pekun. Bola Tito. Sir. Sorry, I fire re fun Jesu. Lo je ki ikoro ati ipanju ati ikorira ko mo joba ninu aye e. Ma ro lowo iko gba Jesu. Tori o nikan lo le tun itan aye re ko. Daddy. Kede ma wa wo. Emi ni aba ma pe ni elede ti a ti fi igba ko se iwenu mo fun sugbon to pada sinu egbin re. You mean you have given your life to Jesus before? Yes, sir. Well, it's not too late. Nitori ireti nbe fun igita ba be lori tori a to pada rowe. I want to assure you that Jesus still loves you. He loves you very much. All you need now is to rededicate your life to him. Are you ready? Yes, sir. Let me pray.
mo wo tun le ko gbe se okan yare so pe Jesu Oluwa loni mo fi aye mi lawyer lati igba ti alaye ti daye bayi ni ma se kan mi ko ye pada ohun ti mo fe ke se ni ke lo se e lo irese oruko bo lati to ke de people lo ti fe replace it. As simple as ABC. Madam, hey, calm down. Oro yin de ye mi o. Oro ti temi ni ke je ko ye yin. Nigba toko yin wa laye, eyin mejeji lejo agree pe ka fun Bola ti to ni 70% of your property. Ka fun Bolu ti fe ni 30. And now that you are saying dead. That was then. But now, my husband is no more. And I decide what happened. How many times have I been suffering? Money, Bola, Toti, son, Otiku, Otirama, ye. She is nowhere to be found. Can they will go property? Can we live for Polusifa to a lie? To a lie, and then so cotton cotton lenu. Hey, you and I know that. That there is no evidence to prove that this lady is no more. It's very much. Oh, yeah. Tell me, very quick, come to me. Tell me, very quick, come to me. Go and do what I ask you to do. Umbi, he said you are coming back to go do a year. I said, I'm going to go to the year. I'm going to go to the year. I'm going to go to the year. Ogun odun re ta ti towo bo igbesi aye mu re ni kehun omo re ati gba na wa nla si ti ndari oko ayan mo aye re sibi to wu wa e wa gbo ojo meje pere loku ti oko ayan mo mu re ni ke ti ogunle si ogun aye raye be ni e si mo pe o pin o gbogbo o san ju ibere re lo Benny. Hey, ama. Ka to wa bo si pele to kan. Nja wa re nikan laarin yin. To ni won afiye si abi oro kan. To fe so ko to di pa tesi waju. Eh. Maybe awon agba bo won wi pe be eyan ba gbagbe ati pa na ile koriko. Ofo lo nseru won. Ko fo mo ba wa se wa o. Awon emi asodi ta yen ti mo rede ke agbodo ri daju wi pe won duro ti se won dimu ko mi o mo ba teyin wo gbin wa lenu ni o ati pe ti mo re ni ke ba le jaja se ayi ba pade pelu ajosepo olokan pelu omo oni nkan eyi ti gbogbo amo si imole aye yi a je pe a padanu ni o ododi idagire ja mo leyin ekun eye foko fori soge ati bi pa awon emi tan soro won e won ja fafa won o fi se won ja fara te ba gbagbe nigbati oluso agutan lajire fe lo wasu fun mo re ni ke to fe wasu ronu pe wada fun awon emi asodo yi ni soro ni ta lo fa sise awon lo je ki gbogbo ipinu re ko dasan be ni boro ti ri gan ni ya gbogbo ti wi o eh o da ju gbogbo re lo iduro osi ibere osi fe ni ogbodo mi be ni awon ijoye ati alase bi okupa aye ati fagbara fun wa lati bu awon eniyan so bi edo lati jowo bi na ati lati ta won bi ta mo ti ye iru won to le jana ape o alai loluwa odi aye la alai loluwa aye deru aye ni won o ba sori e faye yin folu gbala ori gbe odi aye la lai loluwa ngbe
odi aye la lai lo luwa aye deru aye ni won gbe o to di po ba sori e fa ye yin fo lu gbala ori gbe odi aye la lai lo luwa Sherry Bolu ti fe o ten wo yi is my only son and idi meta pataki ni mo fi celebrate e lojo ni the first reason ni wi pe Bolu ti fe o ti pare ipele akoko ninu eko e idi keji ni wi pe Bolu ti fe o ma travel lo si England ni aipe ojo lati lo tesiwaju eko e. Then the third one, Bolu ti fe pe omo godun geregele ni itori na inu mi godun pe loni ti se ojo kokan le logun mo ri omo mi Bolu ti fe ton celebrate ojo ibi e mo fe ke ba mi celebrate eleko so ba mi ke ba mi celebrate ba mi ko te fi e se mo ju pe igan e se o nitori na ma fe ki e ba mi korun yi happy birthday to you. I want you to go there and cut your birthday cake. Alright. I'll count of three. One, two, three. Alright, thank you, everyone.
want us to do something spectacular at this junction. Please, can you pick up the can, your can of malt? Pick it up. All right, I want to introduce to you my mother. Wow. The jewel among the jewels is the most precious human being I've ever met. She's the one that has been taking care of me when I was nothing. She took me as her own son. She gave me everything that I need. Mommy, you are so wonderful to me. You are a woman like a man. I really love you. Please, I want us to do three gosa for my mother. One, two, go. Gosa, gosa, gosa. Amani, yeah. And then I'd like to let you see, go. My sweet pie. Temi, she's my girl and my girl. Please appreciate her. All right, please let us have a toast for my mother, the best woman in town. So to my mom, the mother of everything to me, we are going to take this song. Mommy, oh, wapela ye. Mommy, wade omo. Edi bani koni ribe, afolo ju. Akola paro se nuzela, akutuwe. Mommy, oh, wapela ye. Mommy, wade omo. Mo re ni ke o kaabo o kare o kurin o se kaabo ohun ta wa kini mo ni pe o le se ko mo la ikorita ikoja eh wa mo wo so ri korita to de un la n pe ni ikorita yi pada be tori pe ikorita yi gan un ni a ti mo si ayida ayida anyomo won ma dari nu bo ti rinu ati pe agbara si nbe lowo wa kini lati towo bo anyomo won. Lati satunda atunto ohun ayipada eyin wa mo gbe omo re ni ke kiki da awon ti mo le ba nbe ninu aye won nikan ni won le koja ni korita ilai farapa be eh be si re iya won ta n wi gan won kere jojo won kere jojo won kere jojo o to oro lo so mo re ni ke o kaabo si korita ayipada yi ni korita yi gan o na lati ma mu awon meru ta mo fi won si po omo ba ati papa julo nibe lati ma mu awon omo ba lati ma nja won bo si po meru wa gbo o looto ni eledu ati fi omo birin yi o ti fi so o ti yan ti o fun rin ajogo aye re amo sa o awa o fe mo ti rinu ko te wa lorun ara nitori na omo eleyi ohun la fi ropo fun o a o si gba yi ko lowo re ko ju be lo ehin bole je ko gbo dada bayi tori ta ti wore bayi mu ni je kute ile eh so ro mo de kunrin ta gbe guri esi pelu re yi un la wa kini be ni un la yan ti o lati mo bo rin ajogo re lati oni lo o si gboro moju to o se toju re dada eh o ti rinu eh ase si fun tuk mo se so leyin gba ta ka iran ye kuro imina wa lo ninu adua to gbona
adua to nina ninu emi olorun wa fi ye mi pe iwo gan lomo dibirin ta gba ipo re ta gbe fe lomiran but to sa o nilo lati so nitori ororo ti dayo won fe ko ni igbagbo pe ogun aye re o ti se sori ngba mi nbe ti olorun ma nfi awon ifihan ogun to ti se ti ma fi han wa ma fe ko gbe igbese kan ma fe ko lo ninu awe ati adua olojo meta ni adua to gbona ma fe ko fi gugu okan re gba ilo kan to gbogbe owo ke pe oluwa gba eto mi fun mi ki mo wi oluwa gba eto mi fun mi so ki gbo oluwa gba eto mi fun be o gbagbo pe oluwa gba eto mi fun mi so mo pe oju boro ko le yen fin gba omo lowo ikuro eh so wa gba wa fi gbogbo ara wa fi gba wa fi gbogbo kan wa fi gba dada tori ounje to ba to si omo agboro fi faja ki mo wi ounje to ba to somo a o gboro fi faja mo ki o ki orire nitori pe asiko itusile re ti to o ma bo o ma lugo laye amen o ma surire amen wa bo ni oruko Jesu amen daddy thank you so much sir e ku itoju mi sir e ma ti ni igbiga bo sinu igbiga and I am really really grateful thank you so much God bless you joko bo daddy mo ma fe so nkan fun yin aro mommy so mi mo fe ri mommy bola ti to sa ma ru oko fokan bale oro nipa ti mommy re e ma pade laipe okan ni lo suru die sogbo yes sir sori awon ifihan kan be ti olorun fi han wa nipa mommy re to je wi pe oni lo idasi latoke wa eh jo ni suru die ta si ko ba to emi ati e a lo ri mommy e so ti gbo oh daddy thank you very much sir she ngbo ni semester te wa ninu e ma pari ah next month ni sir that's right she mommy wa ti se gbogbo eto awon nkan to ma ko lo won ti se everything gbogbo nkan ti mo need don ti provide that's okay Well, then, my dear. Thank you very much. Hmm? So, but when you watch it, I won't care. You can go in. Thank you. God bless you, my dear. Oh, don't make a pere, loco. Benny, oh, don't make a pere. Oh, don't make a pere, loco. Oh, don't make a Somo mama fifa ja oluwa ra gba mi pada o olorun kogun ma bori okan mi laye onje to tosi mi oluwa ma fifa ja je onje to tosomo to tosomo mama fifa ja oluwa ra gba mi pada o mi jowo kogun ma bori okan mi laye onje to Talaso un wakisa o to firi biru eyi mo rawo ebe to ba jese ni oluwa dariji ni ko rira eyi ga gbogbo ipa to nfe to mi du mi oluwa fina jo won ile ta ti bi mi lona mi onje to to somo e to mi laye mama fifa ja lowo eniyan oluwa ra gba mi
la se ni un gbe baye se ri ni yen jesu nikan ni omo ko se nikan fe nikan be ni obirin le gbagbe omo inu re sugbon olorun ko gbagbe re olorun o yi pada ajuma bi ko kan tanu eni mo ni lo n se ni olorun lo lo n bo tori olorun aja fun mi oju atawon ota oju atawon eleni ni gogo onje to to somo eto omo ni mama fi faja egbe fu oluwa ra gba mi pala o gba mi pala ogun ma bori omo ba fo laye onje to to somo oluwa onje to to ma fi faja je orisi ni dojuko agbele bu soto to laye oya agbe ko seni waye ti ologun eni to agbele bu re ni gbe Joseph ri idojuko muju latoko eru de afin oba se giri omo mu ayale dandan wa bori ogun tujuka omo onje to to somo gbagbo ninu oluwa fi faje tore ni oluwa ra gba mi pada bo ti wo kori ogun ma bori okan mi iwo loni wa gba pada onje to o somo oluwa ni omo fi faje je oro yi o o sapa kan jamo ijinle ni sabi amoleyin ni tabi agbomo pa alaigbo wa igbo ki igba iya e ba won soro oloju wo nkoko oju yinle iwa yin o derun e o tun beru oluwa iwa ibaje te